Hallelujah. Glory be to God. Amen. Ọlọ́run bàbá ọmọ àtẹ̀mí mi máa gbé yín ga lórúkọ Jésù. Ẹ gbà ọpẹ́ wa fún inú rere rẹ, ojú rere rẹ, ìfẹ́ rẹ, ètò rere tó ní fún ayé wa, àtàtìlẹ́yìn tá à ń rí gbà ní gbogbo ìgbà lójoojúmọ́ lọ́dọ̀ rẹ. Ọlọ́run ẹ̀mí mímọ́ lórúkọ Jésù. Ẹ gbà ọpẹ́ wa. Àwa yíyan á sọ wípé o ṣé torí pé ìwọ lọlọ́run. Ìwọ ló ń fún wa lórí ọ̀fẹ́ láti inú ẹ̀kún oore ọ̀fẹ́ rẹ. Bàbá wa àtọlọ́run wa lórúkọ Jésù. Ẹ gbà ọpẹ́ wa. Àwa sọ wípé ẹ ṣé o torí pé ẹ ń ràn wá lọ́wọ́. A sọ wípé ẹ ṣé o torí pé ẹ ń tì wá lẹ́yìn. A sọ wípé ẹ ṣé o torí pé ẹ ń bẹ láàyè fún wa. A sọ wípé ẹ ṣé o tẹ́ tún fàánú dá wa sí. Ọ̀pọ̀ ni ò sí mọ́ ṣùgbọ́n mú àwa wà nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ lórúkọ Jésù. Ọlọ́run ẹ gbà ọpẹ́ wa. Ayérayé Ọlọ́run ìṣẹ̀dá, ògo ni forúkọ rẹ. Ọlọ́run ní ti ẹ̀ṣẹ̀ wa gbogbo ẹ fàánú dáríjìn. Gbogbo ọkàn tó ń wo fọ́nrán yìí tó ń gbọ́ yìí lórúkọ Jésù. Ẹlẹ́ṣẹ̀ ni wá gẹ́gẹ́ bí ènìyàn. Olúwa fàánú dáríjìn. Àwọn ìran wa ti ṣẹ̀, àwọn bàbá wa ti ṣẹ̀, ibi tá a ti bí wa ti ṣẹ̀. Nípa ẹ̀ṣẹ̀ la fi bí wa, nípa ẹ̀ṣẹ̀ ni a lóyún wa, nípa ẹ̀ṣẹ̀ la wò wá dàgbà, nípa ẹ̀ṣẹ̀ là ń jẹ là ń mu. Ṣùgbọ́n àánú rẹ dúró láéláé lórúkọ Jésù. Ọlọ́run ẹ fàánú dáríjìn. Ẹ̀mí mímọ́ ẹ fàánú dáríjìn. Ìwọ tó fi àánú pa àwọn ọba olókìkí, wá fàánú dáríjìn wa. Nítorí tí kò sí tí àánú rẹ ò lè ṣe. Ó ní ìṣẹ́jú kan ní ìbínú rẹ pẹ́, ṣùgbọ́n nínú ojú rere rẹ ní ìyè wà. Nítorí pé ìyè ń bẹ nínú àánú àtojú rere rẹ lórúkọ Jésù. Ọlọ́run fàánú dáríjìn. Bàbá, ògo ni forúkọ rẹ. Ọlọ́run ní ti ìwàláàyè rẹ, ó yẹ dàpọ̀ mọ́ wa. Ní ìṣẹ́jú kékeré yìí, ẹ̀mí mímọ́ ó yá fagbára rẹ hàn. Ìwọ la fẹ́ rí olóore ọ̀fẹ́ lórúkọ Jésù. Ó yá ṣílẹ̀kùn oore ọ̀fẹ́. Ìwọ la fẹ́ rí alágbára lórúkọ Jésù. Olúwa ó yá ṣílẹ̀kùn agbára fún ayé ọkàn kọ̀ọ̀kan tó ń gbọ́ mi tó ń wò mí lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́ ẹ ṣílẹ̀kùn agbára. Agbára tí ó tẹ ipá òkùnkùn lórí ba, agbára tí ó tẹ ipá ènìyàn ìkà lórí ba, agbára tí ó ba ète àti ètò ọ̀tá jẹ́ lórí ọkàn tó ń wò mí yìí lórúkọ Jésù. Ó yá ẹ ṣílẹ̀kùn agbára lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́. Ó yá ẹ ṣílẹ̀kùn agbára. Ń tá a pè ní ipá ìkà ènìyàn lórí rẹ lórúkọ Jésù. Ó yá kó di asán. Ń tá a pè ní ipá òkùnkùn lórí rẹ lórúkọ Jésù. Ó yá kó di asán. Ibi tí ọ̀tá bá ṣẹ́dé lọ́wọ́ lórí ọ̀rọ̀ rẹ lórúkọ Jésù, ọ̀run kó dáwọ́ ẹ̀ dúró. Ibi tí ìkà ènìyàn bá ṣẹ́dé lọ́wọ́ lórí ọ̀rọ̀ rẹ, Ọlọ́run kó sí lọ́wọ́ iṣẹ́. Ẹni tó ní májẹ̀mú lórúkọ Jésù, ó yá kó bá èṣù wí lórí ọ̀rọ̀ rẹ. Lórúkọ Jésù, ó yá kó bá ọ̀tá wí lórí ọ̀rọ̀ rẹ. Torí pa kọ́ wípé a ti fi agbára kan fún ni, a ti fi orúkọ kan fún ni tó borí gbogbo orúkọ, pé ní orúkọ Jésù ní kí gbogbo eékún kó wólẹ̀. Mo sọ lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́, níwọ̀n ìgbà tí ò sí orúkọ tó dàbí orúkọ rẹ̀, níwọ̀n ìgbà tí ò sí agbára tó lè bá agbára rẹ̀ forí gbárí, níwọ̀n ìgbà tí ò sí ìṣe tàbí ìwàláàyè ẹ̀mí kan tàbí agbára kan tàbí òrìṣà kan tó dàbí ìwàláàyè Kristi ẹni àmì òróró lórúkọ Jésù. Ibi tí ọ̀tá bá ṣẹ́dé lórí ọ̀rọ̀ rẹ, ẹ̀mí mímọ́ ó yá sí lọ́wọ́ iṣẹ́. Ọlọ́run sí wọn lọ́wọ́ iṣẹ́. Ọlọ́run sí wọn lọ́wọ́ iṣẹ́. Ọlọ́run sí wọn lọ́wọ́ iṣẹ́ lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́. Ọlọ́run sí wọn lọ́wọ́ iṣẹ́. Àánú tí ayé rẹ ń béèrè fún, yá lọ rí àánú gbà. Oore ọ̀fẹ́ tí ayé rẹ ń béèrè fún, yá lọ rí oore ọ̀fẹ́ gbà. Àánú tí ayé rẹ ń béèrè fún, yá lọ rí àánú gbà. Àánú tí ayé rẹ ń béèrè fún, yá lọ rí àánú gbà. Àánú tí ayé rẹ ń béèrè fún, yá lọ rí àánú gbà. Àánú tí ayé rẹ ń béèrè fún, yá lọ rí àánú gbà. Àánú tí ayé rẹ ń béèrè fún, yá lọ rí àánú gbà. Mo tún sọ àánú tí ayé rẹ ń béèrè fún, yá lọ rí àánú gbà. Nínú ìdílé rẹ ló ti ń béèrè àánú, ní ayé rẹ ti ń béèrè àánú, nínú iṣẹ́ rẹ ló ti ń béèrè àánú, ní ìpín àtàyànmọ́ rẹ ti ń béèrè àánú, lórí àtijẹ àti lórí àwọn ọmọ rẹ, ọkọ rẹ tàbí aya rẹ, lórí lílọ àti bíbọ̀, ibi tó nága wò tó fẹ́ dé àti tó wù ọ́ lọ́kàn láti ṣe ló ti ń béèrè àánú lórúkọ Jésù. Yá lọ rí àánú gbà. Ẹni tó ní májẹ̀mú lórúkọ Jésù, yá kó kọjú sí ọ ṣe ọ́ láàánú. Ọlọ́run tó lẹ̀mí rẹ lórúkọ Jésù, yá kó kọjú sí ọ ṣe lóore. Mo sọ lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Orúkọ agbára tí ń bẹ nínú orúkọ Jésù. Orúkọ tí ń bẹ láàyè tí ò fìgbà kankan kú rí lórúkọ Jésù. Ó yá kó yà ọ́ lẹ́nu. O gbọ́ nǹkan tí Bíbélì sọ nínú ìwé Fílípì orí 2 ẹsẹ̀ 9 àti 10. Ó láti fi orúkọ kan fún ni
tó borí gbogbo orúkọ, pé ní orúkọ Jésù kí gbogbo eékún kó máa wólẹ̀, àtàwọn tó ń bẹ lókè, àtàwọn tó ń bẹ nílẹ̀, àtàwọn tó tún ń bẹ nísàlẹ̀ ilẹ̀. Ohun gbogbo tó ń ṣe bí ọba nínú ayé rẹ, tó ń dún mọ̀húrú mọ̀húrú, lórúkọ Jésù kí gbogbo wọn kán wólẹ̀. Lórúkọ Baba tọmọ tẹ̀mí mímọ́, ó yá kán wólẹ̀. Ohun tí ń pàṣẹ agbára lórí ayé rẹ, tó jẹ́ wípé gbogbo ohun tó bá ṣe, gbogbo bí ó bá ti darí rẹ sí, gbogbo ọwọ́ tó bá mú wá náà ló gbúdọ̀ ṣe. Lórúkọ Olúwa ni mo sọ, agbára tó fokùn sí ọ lẹ́rùn, tó ń fà ọ́ bí ẹrú, tó yẹ pé gbogbo bí ó bá darí rẹ sí ló gbúdọ̀ lọ. Lórúkọ Jésù ni mo sọ, nítorí kò sí agbára míì níbòmíì, torí pé Bíbélì sọ wípé kò sí orúkọ míì tá a fi fúnni lábẹ́ nínú ènìyàn, nínú èyí tá a fi lè gbà yàn là. Lórúkọ Jésù, orúkọ Jésù gbà ọ́ là. Kò sí orúkọ míì tó tún dàbí tiẹ̀ mọ́. Orúkọ Jésù gbà ọ́ là. Okùn ẹrú lọ́rùn rẹ, ọ̀run bọ́ kúrò. Lórúkọ agbára tí ń jọba lórí ayé rẹ, tí ń pàṣẹ agbára yìí, lórúkọ Jésù ó yá kó wólẹ̀. Lórúkọ Baba tọmọ tẹ̀mí mímọ́, ó yá kó wólẹ̀, nítorí kò sí orúkọ míì lábẹ́ ọ̀run nípa èyí tàbí lè gbani là. Mo sọ lórúkọ kan ṣoṣo yìí, ó yá kó wólẹ̀. Gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Lórúkọ Jésù, ìkóríta tí ọ̀tá gọ sí láti ní ọ lára, pọ́n ọ lójú, ẹ̀mí mímọ́ fi iná ká wọn mọ́bẹ̀. Ọlọ́run ìwàláàyè fi iná ká wọn mọ́bẹ̀. Ẹni tó tó nígbà dá sọ̀rọ̀ rẹ lónìí yóò gbà ọ́ lágbàtàn. Ẹni tó tó nígbà dá sọ̀rọ̀ rẹ lónìí yóò gbà ọ́ lágbàtàn. Ọlọ́run tó tó nígbà dá sọ̀rọ̀ rẹ lónìí yóò gbà ọ́ lágbàtàn. Lórúkọ Baba tọmọ tẹ̀mí mímọ́, yóò gbà ọ́ lágbàtàn. Òrìṣà tán ń bá sọ̀rọ̀ láti di ilé bàbá rẹ tàbí ti ìyá rẹ wá, tó sì ń kàn ọ́ lára níbikíbi tó wà, lórúkọ Jésù, a fún ní ẹ̀jẹ̀ Jésù mọ́. Lórúkọ Baba tọmọ tẹ̀mí mímọ́, a fún òrìṣà náà ní ẹ̀jẹ̀ Jésù mọ́. Ó yá fi ẹ̀jẹ̀ Jésù wẹ òrìṣà náà. Agbára rẹ̀ lórí rẹ̀ ó di asán. Láti òní lọ, agbára rẹ̀ lórí rẹ̀ ó di asán. Gbogbo nǹkan tó ti kú, táyé papọ̀, tó wá ń fọ̀n bí alààyè láti ní ayé rẹ lára, láti darí rẹ wọ̀gbẹ́. Mo sọ lórúkọ ẹnìkan ṣoṣo tí ń bẹ láàyè tí ó fi gbà kankan kú rí. Lórúkọ Jésù. Bíbélì sọ pé ó wọlẹ̀ ní ọjọ́ mẹ́ta láti lọ wàásù fáwọn òkú. Kì í ṣe pé ó kú síbẹ̀, ó lọ wàásù fáwọn tí ń bẹ nínú ilẹ̀, ó sì jí dìde ní ọjọ́ kẹta. Ẹni tí ń bẹ láàyè síbẹ̀, lórúkọ rẹ̀ ni mo sọ wípé gbogbo ohun tá a ti fi òkú ṣe, tá a ti fi ewé tó ti kú ṣe, tá a fi ẹranko tó ti kú ṣe, tá a fi ọ̀rọ̀ tó ti kú ṣe, tá a fi òrìṣà tó ti kú ṣe, tó sì ń ja ayé rẹ lógun, orúkọ tí ń bẹ láàyè, lórúkọ Jésù, ó gbé gbogbo rẹ̀ mì. Ó pa wọ́n lẹ́nu mọ́. A gbé ọ lórí sókè, a tẹ ọ̀tá rẹ lórí ba, ìwọ sì di aṣẹ́gun. Bẹ́ẹ̀ ni yóò ṣe rí o. Ògo ni forúkọ Ọlọ́run. Mo tún gbàdúrà fún ọ lórúkọ Baba tọmọ tẹ̀mí mímọ́. Orúkọ tí ń bẹ láàyè yìí, ó tú ọ sílẹ̀, ó sì dòmìnira. Ọlọ́run gbọ́ àdúrà. Ìwọ ènìyàn Ọlọ́run, gbọ́ ọ̀rọ̀ yìí. Mo bẹ̀ ọ́, wá Jésù rí, kò ní pẹ́ dé mọ́. Múra lẹ́ẹ̀dẹ̀ kó o sì fi ayé rẹ fún un. Yóò sì dára fún ọ. Bíbélì ló sọ bẹ́ẹ̀ o. Ó ní ẹ wí fún olódodo wípé yóò dára fún un. Ojú ò sì ní tì ọ́. Orúkọ tèmi ni Atúnṣe Daniel. God bless you.